Imololadini eja wa mo lo Imololadini o gbo ope Imololadini eje ka lo te o Imololadini eja wa mo lo Imololadini o gbo ope Imololadini eje ka lo te o Kake na wo kake sori fu ka fadisi fi ki o komo lesin ko dara Keulani eke lempuwa en komo yin o bi seru eyan E ra wa pa wa bi won se lugba se ti wa gba pe wa sakoni ke o Imololadini eja wa mo lo Imololadini ogbo ope Imololadini eje ka lo te o Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh Ana alwaqifatu amamakum Share mi ti mo duro ni waju yi bintukum Emi náà ni ọmọ yìí tórúkọ mi á máa jẹ́ bá mi gbọ́lá Muhibba. Tọ́ọ̀líbàtú bímọ Dorosa ti Aisha. Mo jẹ́ kan nínú ọmọ akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ Aisha. Biharo ti Ajaro Ajati. Ládùúgbò Ajati. Jumuhuriyatu Bibeli. Lórílẹ̀-èdè Benin. Kọ́lá sọ lálá o. عليه وسلم الحديث قال رسول الله صلى الله عليه وسلم ما اجتمع قوم في بيت من بيوت الله يتلون كتاب الله ويتداخسونه بينهم إلا نزلت عليهم السكينة وغشيتهم الرحمة وخفتهم الملائكة وذكرهم الله في من عنده نفعيد له Que la paix et la salut soient sur lui, a dit. Les gens ne se rassemblent pas dans une des maisons de d'Allah pour réciter le livre d'Allah. Et s'ensuit, sans que la sérénité ne descende sur eux.